lérèfé látorí ayélujára. Ọlámìdí Ọlásánlé lorúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, ìjọba àpapọ̀ ti sún ọjọ́ tí àwọn èrò ọkọ̀ rélúwé yóò fi wọ̀ lọ́fẹ̀ẹ́ láìsan owó sí ọjọ́ keje oṣù kínní ọdún tá a wà yìí. Léyìí tó jẹ́ pé àjọ tó ń rí sí ọkọ̀ rélúwé ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kéde wíwọ ọkọ̀ rélúwé lọ́fẹ̀ẹ́ láti ọjọ́ 21 oṣù kejìlá ọdún 2023 fún àwọn oníbàárà wọn, èyí tí wọ́n tẹ̀lé ọ̀rọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu bí a kò bá gbàgbé wípé ọjọ́ 4 oṣù kínní ọdún 2024 ló yẹ kí wọ́n dáwọ́ wíwọ ọkọ̀ rélúwé lọ́fẹ̀ẹ́ dúró. Ìjọba àpapọ̀ sì tún kéde wípé ìdá 2 owó tí àwọn tí wọ́n ń lọ sí ìpínlẹ̀ ni wọ́n máa san. Lákòókò náà, wọ́n ṣe eléyìí fún ti ayẹyẹ ọdún Kérésì àti ọdún tuntun, èyí tí a ṣẹ̀ṣẹ̀ ṣe láìpẹ́ yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olu sọ wípé ètò ti wà fún títún afárá kẹta, ìyẹn Third Million Bridge, látọ̀dọ̀ ilé-iṣẹ́ ìjọba àpapọ̀ bí wọ́n ṣe ti ìyànà Òwòrò Ṣókí Adéníjì Adelu fún iṣẹ́ tó múnádóko ní gbogbo apá afárá náà. Kọmíṣánná fún ètò ìrìnà Olúwaṣeun Oṣíyẹmí tí ó kéde èyí ní ọjọ́ Ọjọ́bọ̀ ṣàlàyé pé pípadé náà jẹ́ apá ibi tí iṣẹ́ ti ń lọ lọ́wọ́ láti oṣù kọkànlá ọdún tó kọjá, léyìí tí wọ́n máa ṣe apá kan tó kù, tí Oṣíyẹmí sì sọ wípé ní ìbámu pẹ̀lú ìfitónilétí tẹ́lẹ̀ pé ìjọba ìpínlẹ̀ Èkó fẹ́ rán àwọn ará ìlú létí wípé àtúnṣe ti afárá kẹta náà yóò bẹ̀rẹ̀ bí a kò bá gbàgbé wípé ìjọba àpapọ̀ ti kéde tẹ́lẹ̀ wípé apá kan ti afárá náà yóò di títì pa láti ọ̀sẹ̀ kejì oṣù kínní ọdún 2024 ní àwọn ìpele méjì, léyìí tí ìpele kọ̀ọ̀kan jẹ́ ètò láti ṣiṣẹ́ fún ọ̀sẹ̀ mẹ́fà. Arábìnrin Olúkórede Kesha, ẹni tí ó jẹ́ adarí àwọn iṣẹ́ ìjọba àpapọ̀ ní ìpínlẹ̀ Èkó, ti kéde nínú àtẹ̀jáde kan tí ó ṣàlàyé pé pípadé tí wọ́n ti pinnu yóò bẹ̀rẹ̀ láti 11:00 òwúrọ̀ ọjọ́ Ìṣẹ́gun 9 oṣù kínní ọdún 2024. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n ti ń fi ọ̀rọ̀ tó dùn ránṣẹ́ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Adémọlá Adeleke, bí òun àti ọmọ rẹ̀ Adénìkè Adeleke ṣe ń jó sórin Davido, bí wọ́n ti ń jó tí wọ́n sì ń rẹ́rìn tí inú wọn ń dùn. Èyí ló mú kí àwọn kan sọ lórí ìtàkùn ayélujára wípé òun ni gómìnà tí inú rẹ̀ dùn jù, tí ó sì máa ń fi ayọ̀ rẹ̀ han àwọn ènìyàn rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin, ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún Fẹ́mi Adébáyọ̀ bí ẹgbẹ́ àwọn ọ̀dọ́ òṣèrékùnrin Afrimec ṣe kó ara wọn jọ láti jọba ṣe àjọyọ̀ ọjọ́ ìbí rẹ̀, èyí tí ó ṣe kọjá. Eléyìí tó jẹ́ wípé wọ́n kóra wọn jọ láti jọ jẹ, láti jọ mu àti láti jọ jó, láti fi yẹ ọjọ́ ìbí èyí tó ṣe kọjá sí. Nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, ìlúmọ̀ọ́kọ́ olórin Salawudeen Muritala Adémọlá ló ń dúpẹ́ lọ́wọ́ ìlúmọ̀ọ́ká oníwàásù Sheikh Jakmal bí ó ti fi orin rẹ̀ wàásù fún àwọn ènìyàn rẹ̀. Léyìí tó ní wàásù náà sọ wípé orin náà sọ wípé ìgbà mélòó ni èèyàn fi ń kọ́lé, ìgbà mélòó lèèyàn fi ń ra mọ́tò, ìgbà mélòó lèèyàn fi ń lówó, tí ìyá òun ò ní gbé nínú ilé náà. Sheikh Jakmal ló sọ ọ̀rọ̀ yìí láti fi kìlọ̀ fún àwọn tí ó ń wàásù fún wípé kí wọ́n má sáré owó lọ síbi tí kò yẹ kí wọ́n sáré lọ. Ó lo orin náà láti fi ṣí àwọn ènìyàn létí inú wípé kí wọ́n wá owó lọ́nà tó tọ́, kí tẹbí tara wọn lè gbádùn rẹ̀. Se n ba ti kọ́lé kọ́lé bi thousands o. Oni ti ba sọ láyé àwọn ènìyàn ọba ti sẹ́ sọ́wọ́ kọ́. Nígbà tí ra mọ́tò mi ilẹ̀ bí ọdún mi tó wùn mí ha. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, gbajúgbajà Akewi Adéṣọlá Àṣàkẹ́ ló sọ bí inú rẹ̀ ti dùn tó láti lọ kí Ọ̀túnba Ọdún Ayọ̀ Ọ̀tá Ọba Yọ̀mí kó ayẹyẹ ọjọ́ ìbí. Ó sọ sábẹ́ fọ́nrán fídíò ibi tó ti ń kí arákùnrin náà wípé ó ti tó ọdún 5 tóun ti mọ arákùnrin náà lórí ìtàkùn ayélujára, ṣùgbọ́n inú òun dùn púpọ̀ láti rí lójúkorojú lónìí tí ń ṣe ọjọ́ ìbí rẹ̀. Ó kí Ọ̀túnba Ọdún Ayọ̀ kú ọjọ́ ìbí, bẹ́ẹ̀ ló sì kí délédélé. Ní nọ́mbà ẹlẹ́
keje ilumo ko lorin takasufe kis daniel lo ti lo itapaye lu jare lati so eni to gbegbo oroke ninu itapo gborin re eyi ti won se lori itapaye lu jara to si so wi pe omo kekeri obirin eyi to fi foran video re sori itapaye lu jara ni million kan na to si leyi to si so sabe foran video na wi pe enikeni to ba mu omo na wa si odo ohun ebun wa fun ru eni be Koni ju bayi lo fun reyin lerefe latori ayelujara sugbo kin to ma lo e je ki a ma ranti wi pe akoko ko duro di enikeni ibere odun tutun la wa yi ibere osu tutun la wa yi gbogbo ohun ti a ba fe se patapata e je ka titi bere si ni se ko to di wi pe odun na pin si meji olamide olasanle loruko temi o dabo Thank you.